Paracetamol wá ń ṣe ọdẹ láti là ó wá gan mọ́jàpá ó gan wọ Igbórèlè tẹ̀ ń wí yẹn. Igbórèlè yẹn ìlú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Paracetamol wá ń tọ́jú èdè ìbẹ̀rẹ̀ lọ tí ń lọ rèé wo ẹran tó ń pa tí ó ń dẹ okùn fún yóò ti bá ẹran yẹn ní tútú tí a bá wá tú ẹran yìí wọ́n fi ewé lé orí ẹran wọ́n bu ìpẹ́ lé ó máa wò pé tó wáyé kó lè ló bá tú ẹran yẹn ni wọ́n gbé lọ ní ìjọ kan làwọn ó sì jọ pàdé níjọ́ tí ó sì bá ẹni yìí pàdé òun ni wọ́n ń pè ní Akínlọ́run ó bá pàdé ní ọwọ́ ọ̀dájí tó ń gan ojúbọ mẹ́rin tí ń tọ ojúbẹ̀rẹ̀ lọ ó wá ń wò lọ́ọ̀kan tí ń tú ẹran àṣẹni tí máa tú ẹran òun rèé ní bá ríra wọn lọ́wọ́ kíra wọn wá dáhùn pé ó má ti jáde nínú ìlú òun sáà ń wo òpópónà ló lọ tó róró pé èèyàn ní ń ṣe kí ni àbájánu Akínlọ́run ló ń bá Paracetamol sọ̀rọ̀ báwọn wọ́n sọ pé òun ni o níbi wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ nìyẹn níbẹ̀ ni Akínlọ́run ti wá sọ fún pé àwọn tiẹ̀ níṣòro níbí yìí Paracetamol wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ìṣòro yín ó ní ọ̀nà omi jìnnà sáwọn ó ní odò Ọ̀ṣun làwọn tí máa lọ rèé pọn omi ẹlòmíì kété tó bá mú lọ kété ó fọ́ lójú ọ̀nà Paracetamol wá dáhùn ó ní ibi tẹ́mi sì tẹ̀dó sí ó ní igbá ni wọ́n fi ń bu omi ń bẹ ó ní igi kan tiẹ̀ wá bẹ́ẹ̀ ó lóun tiẹ̀ tàbọn sí ẹyẹ àkọ́kán ó lóun rere ó ní kò ṣeré ní a fi ń pe bẹ̀yẹn ló ṣeré ntí bẹ̀yẹn fi ń jó ṣeré dòní nìyẹn bẹ̀yẹn náà ti bẹ̀rẹ̀ sí kọ́ntínú tí wọ́n bá ọ̀rẹ́ ara wọn lọ níbi tó orúkọ Ọ̀kìrun ti jáde ní